وزمن إسلامي وإيماني أضاء الكون وزمن. الحمد لله اللطيف الخبير العليم بذات الصدور وهو على كل شيء قدير. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله صلوات الله ربي وسلامه عليه. سلام على النور الذي جاء بالهدى، سلام على البدر المسمى محمدا. اللهم صل على سيدنا محمد من ذكره الذاكرون الأبرار، وصل اللهم على سيدنا محمد ما تعاقب الليل والنهار. اللهم صل على سيدنا محمد الذي ملأت قلبه من جلالك وعينه من جمالك فحسب فرحا ما يدا منصور. الثالثة تقديم الأعذار الكاذبة للتمكن من عدم الأذور أثناء الأرب أوفى من الوطيس والموت. يقول سبحانه: ويستأذن فريق منهم النبي يقولون إن بيوتنا عورة وما هي بعورة إن يريدون إلى الفرار. الرابعة كون المنافق أقرب إجابة للعدو تبع للمصلحة دون ما تفكر وتدبر، وذلك قول الله الكريم: ولو دخلت عليه من أقطارها ثم سهلوا الفتنة لأتوها وما تلبسوا بها إلى يسيرا. الخامسة أن المنافقين مع فرارهم من المشاركة في الأرض فإنهم أشد أرسا على النسيب الغنائم بعد الحرب والزفر، وذلك قول الله تعالى: فإذا ذهب الخوف سلقوكم بألسنة حداد أشياء على الخير. السادسة تسلية الله تعالى لرسوله محمد صلى الله عليه وسلم أن لا يحزن على فرار المنافقين وغيابهم، فإنه لو كانوا معه ما زادوه إلى خبالا، كما قال تعالى: ولو كانوا فيكم ما قتلوا إلى قليلا. السابعة إن المنافقين لا إيمان ولا إيمان لهم فلا عبرة لعادهم. أفمن لا يخاف من نقد عاده ما عليه يخاف من نقد عاده ما الخلق مثلي كلا. يقول سبحانه: ولقد كانوا عاهدوا الله من قبل ليولون الأدبار وكان عهد الله مسؤولا. وفي المرة الأخيرة يصدر الله تعالى اللعنة على المنافقين في تتبيهم حيث ما وجدوا زمانا ومكانا لا تفوتهم، كما قال سبحانه: ملعونين أينما سكفوا أخذوا وقتلوا تقتيلا سنة الله في الذين خلوا من قبل ولن تجد لسنة الله تبديلا. اللهم لا تجعلنا منافقين ولا تجعلنا ضحايا المنافقين. أقول قولي هذا واستغفر الله لي ولكم ولسائر المسلمين والمسلمات من كل ذنب فاستغفروه إنه هو الغفور الرحيم. الحمد لله. أقوى فمالله العليم الخبير أباتوني مكباري أباتوني متان تيمي أودي نككان أودي نمالله وما العليم بذات الصدور ọmọ tí ń bẹ nígbà yà oníkàlùkù ọmọ tó ń bẹ lọ́kàn oníkàlùkù wa ala kulli shay'in qadir. Ọlọ́run ọba náà nágbára láti gbogbo nǹkan pátápátá, kò sí ohun tí ó ti Ọlọ́run ọba láti ṣe. Ọba náà ọba aṣọ ni kò nórogún kò nọ́ba kan, aṣáájú ẹ̀dá Ànábì Muhammad ẹrú rẹ̀ ní òjíṣẹ́ rẹ̀ ní ṣe ìkẹ́ àti ọlá Ọlọ́run bá kó mọ́ lọ bá Ànábì Muhammad àti gbogbo àwọn sàhábà àti gbogbo àwa náà tá ṣẹ́kù lẹ́ni tá gbéṣẹ́ lẹ́ gígí iṣẹ́ wọn. Ọlọ́run bá kó kẹ́ Ànábì Muhammad lẹ́yìn ìgbà tó bá kẹ́ Ànábì Muhammad tán àwa náà tá ṣẹ́kù Ọlọ́run mọ́ yọ alẹ̀ láìkẹ́ ọlá bíbí Ànábì Muhammad láwọn ẹni Ọlọ́run. Àtọ̀rọ̀ fún gbogbo jàmáà látòkè délẹ̀, oníṣòwò ọ̀nà akómọrí ṣe, oníṣòwò kómọrí rẹ̀ ọjà jẹ́, òṣìṣẹ́ ọba akọ́ ọba àdá ọba Ọlọ́run bá mọ̀ jẹ́ òṣìṣẹ́ wọn lẹ́sẹ̀. Gbogbo ẹni tí ò ní àlàáfíà nílé àti ilé tó Ọlọ́run kó fún wọn lálàáfíà, mọ́ gbé wọn dìde kó fi á fi rọ́pò wọn. Àtọ̀rọ̀ fún ọmọ ìyá wa tán lọ sẹ́yìn odi, wọ́n wá rí ṣe lọ, wọ́n lọ ké wọ́n lọ ká wọ́n lọ ṣòwò Ọlọ́run ọba ò jẹ́ kán kórè oko wálé.
awana ta mbembi ta lobi kan to ala no se mo bo ala shirito ola bibi anabi wa Muhammad ìlú wa ìlú Benin fi ala ya balẹ̀ nbe mo ja mogun gbogbo bi tí ogun jà Ọlọ́run kó fi etu sí kó fi fàyà balẹ̀ sí ala anabi wa Muhammad Ọlọ́run kó fi jan ko Ọlọ́run kó kan kó gan àwọn àgbààgbà tán ti lo àyè yìí tán sí mọ́ àwọn imam ńláńlá nílẹ̀ yìí lájàṣẹ́ nínú lógún mẹ́rẹ̀ẹ̀rin Benin Ọlọ́run kó kẹ́ wọn kó gẹ̀ wọn kó yọ́nú sábọ̀ wọn ọ̀nà tó ní kálukú wa pàápàá gbà lókùú nídìílé ìyá nídìílé bá kẹ́ wọn gẹ̀ wọn yọ́nú sábọ̀ wọn ṣe kún sí fún wọn ṣe sáré wọn ní àbàtàjẹ́ náà jẹ́ kí ọ̀run kó yẹ wọn ju ayé lọ kí ọjọ́ kó jìnnà síra wọn kígbà kó jìnnà síra wọn ọlá bíbí ànábì wa Muhammad ọlá àwọn ẹni Ọlọ́run jímọ̀ tí ní Ọlọ́run mọ̀ ṣe lákìmọ̀ fún wa já kíkí pẹ̀ lékèpẹ̀ ọlá bíbí ànábì wa Muhammad iṣẹ́ tó ń ṣe sí mọ́sálásí wa lọ́wọ́lọ́ Ọlọ́run bá ti rí bẹ̀rẹ̀ o jari parẹ́ pẹ̀lú salam àwa tá bẹ̀rẹ̀ àwa náà ká parẹ́ ká sì fẹ́ ní lò kánrin kése kó náà lùbọ́ríkà gouvernement nouveau départ tó ń bẹ́ẹ̀ Ọlọ́run kó kọ́ ọmọ ṣe kó má tilẹ̀ ń bá wọn àtọrọ fún imam wa imam central ti Cotonou Ousmane Ibrahim ó fẹ́ lọ sí parlement Ọlọ́run kó ṣe ní rọrùn Ọlọ́run kó ṣe ní rọrùn Ọlọ́run má ṣe ní rọrùn ọlá bíbí ànábì am afáwọn ní kútúbà àǹfààní tó mú afẹ́mi pẹ̀lú ilé ní náà ni pé àwọn kan bẹ nínú ìjọ tá máa ń pè wọ́n ní monafik alákọ̀ọ́kọ́ náà oríṣi ẹ̀dá mẹ́ta ló wà nínú àwùjọ wa nínú ilé tá wà ní àdúgbò tá wà nínú jàmáà tá wà á rí kíni muhibun wa munkirun wa monafik á rí ẹni tí ó máa fẹ́ wa á sì rí ẹni tí ó ṣe ká ní pé kò ní nífẹ̀ẹ́ wa ọ̀rọ̀ wa kò ní tẹ́ lọ́rùn bákan náà á sì tún rí ẹ̀kan tó ṣe ká ní pé yóò máa ṣe bí pé òun nífẹ̀ẹ́ wa ni àmọ́ tó bá dẹ̀ nǹkan wá nǹkan mi ní ṣe pẹ̀lú wa eléyàn múnáfíkí náà máa ń pè òun nìkan náà yóò wà pẹ̀lú wa yóò náà òun ṣe tiwa àmọ́ tó bá dẹ̀ nǹkan wá òmí ní ṣe nínú àjọṣe wa nínú àwùjọ wa ní gbogbo ayé látòkè délẹ̀ bẹ́ẹ̀ náà ni máa ń rí ara àwọn kan ọmọ nífẹ̀ẹ́ wa àwọn kan wọ́n kórìíra wa bí tọ́lọ́run ti ṣayé nìyẹn gbogbo ayé kọ́ ló lè fẹ́ ni tán ọ̀rẹ́ díẹ̀ ọ̀tá díẹ̀ ní mọ́ múlẹ̀ ayé rọgbọ ó nọ́ta ó sì ná rẹ̀ àmọ́ àwọn ẹlẹ́gbàá mùnáfíkí làwọn ọmọ bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ àmọ́ ní kọ̀kọ̀ ọ̀tá náà ń ṣe fún ẹ eré ẹ̀ ni afáwọn onítúbà ó fẹ́ fún wa ní àǹfààní lẹ́ni nítorí pé kí ni ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nígbà tó wà ní Madina ó bá àwọn ìjọ kan náà àwọn Bani Qurayza ó bá wọn náà àwọn Qaynuqa ànábì bá wọn náà àwọn Banu Nadir ànábì Muhammad ó bá wọn náà gbogbo àwọn eléyìí báyìí mùnáfìkì ńlá ni wọn àwọn náà kó wa jọ wọn bá ànábì ní àdéhùn ń pé báyìí la fẹ́ mọ́ ṣe báyìí la fẹ́ mọ́ ṣe báyìí la mọ́ ṣe tó bá ṣe sàádìẹ wọ́n tún yapa àdéhùn náà ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wọ́n sọ ká ń pé kò burú àwọn eléyìí báyìí tá à ń pè ní mùnáfìkì tó bá di ọ̀la àlìkìyàmà àwọn tọrọ wọn burú jù náà làwọn tó ṣe ká ní pé zalwajayn ṣòkèṣodò ni wọn yàtì haulai biwajin wa yàtì haulai biwajin wọn wà pẹ̀lú wa ń bí wọn ní àwọn ń ṣe tiwa tó bá tún ṣe wọn tún lọ wá group míì àwọn ìjọ míì wọn tún sọ pé àwọn ń bá wọn ṣe wọn sì bá wọn ṣe tòótọ́ wọn lọ sọ fún Ọlọ́run sọ pé ẹ má dá wọn lóhùn àwọn tó wà lọ́hùn àṣẹ tí wọn ti yín là ń ṣe tó bá tún kó lọ́hùn wọn tún sọ fún àwọn pé àṣẹ tí wọn á sọ fún àwọn pé àṣẹ tí wọn ti yín là ń ṣe àwọn ilé yẹn Ọlọ́run bá làánù wọn ó ní innal munafiqina fi tarkil asfali minan nar ń pé tó bá dọ̀la àlìkíyàmà ìsàlẹ̀ iná làwọn ilé yẹn wọn máa gbé wọn dá nínú àwùjọ wọn dá nulẹ̀ wọn dá nù jàmá wọn dá nílùú wọn máa ń dà lóru ni àwọn Qaynuqa àti àwọn Banu Nazir àwọn tánbà ànábì wa Muhammad ló gbà ní Medina ń gbà náà lọ ọmọ sọ fún ànábì wa Muhammad pé àwa pẹ̀lú yín bàbá sallallahu alaihi wasallam wọn adájọ́ pé ogun fẹ́ ṣẹlẹ̀ ogun tó ń jà náà ń gbà náà lọ́hùn Ghazwatul Ahzab náà jà ń gbà náà lọ́hùn wọn á sọ fún ànábì wa Muhammad pé àwa pẹ̀lú yín kò burú ọlá àbọ̀túnla afẹ́ lọ sí ojú ogun tánàbí tó bá sọ bẹ́ẹ̀ pẹ̀lú wọn apá kan nu wọn àkójọ ìgbà tán ti múra oníkàkú ti mọ̀ pé afẹ́ lọ jagun ni wọ́n sì ti múra wọ́n ti dúró ṣinṣin pé àwọn lọ náà ní nǹkan mẹ́tàlá ọ̀bá tẹ̀ mọ́ ṣẹlẹ̀ àwọn oníkó lẹ́yìn ànábì Muhammad sallallahu alaihi wasallam apá kan nu wọn á dìde wọn á lọ bá àwọn apá kejì sọ ká ní pé
vraiment ogun náà tá fẹ́ lọ àwọn lo ẹ àwọn nǹkan ogun wọn ó nágbára ju tiwa lọ àwọn ìbọn tán mú dání àbí àwọn fàtán mú dání ó nágbára ju tiwa lọ àbí ẹlòmíì sọ kan pé àwọn pọ̀ ju wa lọ ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ǹjẹ́ tá bá lọ ǹjẹ́ a lè borí àwọn ẹlòmíì wọn ní sọ bẹ́ẹ̀ ìgbà tí ó bá kọ̀ látà lójú àwọn sọ pé no Ànábì wa Muhammad sórí ilé ò dáa fún wa ara ọmọ ń gbóná bàbá wa kò ṣeé ṣe fún àwọn ìyàwó wa àtàwọn ọmọ wa wọn sì dáadáa ńlé kò sí nǹkan lé tó lè mójútó wọn wọ́n ti bẹ̀rẹ̀ sí yapa àdéhùn ni lópin ìgbà tó ṣe ká ní pé a ti múra sọ ká ní pé nǹkan kan kò bá àti àìmọ̀ ṣẹlẹ̀ a ní láti lọ sójú ogun ni àwọn wa kójọ wọ́n tún máa kó ìrẹ̀wẹ̀sì bá àwọn ń tọ̀hún àwọn tá ti múra ń gbá afẹ́rẹ́ ìjagun nígbà tó bá gbọ́n pé àwọn ọmọ ogun tó wà lọ́hùn wọ́n pọ̀ àbí ọfà tán gbé dání àbí àwọn ìbọn tán kó dání ó nágbára ju tó wa lọ ẹ̀rí sọ ká ní pé gbogbo akitiyan wa ìgbìyànjú wa tá ti mú tẹ̀ yóò bẹ̀rẹ̀ sí lọlẹ̀ àwọn mùnáfìkì àràtọ́mọ́dá ni wọ́n dára bẹ́ẹ̀ pẹ̀lú Ànábì wa Muhammad wọ́n sì tún kú bẹ́ẹ̀ títí dè ní náà Ọlọ́run bá fi ní ká fura fún wọn ń pé mùnáfìkì tó bá sọ̀rọ̀ yóò purọ́ tó bá ṣàdéhùn kò ní ṣìkẹ̀ tó bá fọkàn tán yóò jàǹbá ẹ̀ ayatul munafiki salasa iza hadasa kadhaba wa iza wa'ada khalafa wa iza tumina khana oníjàǹbá làwọn mùnáfìkì wọ́n bá Ànábì wa Muhammad ló gbà ní àfa oníkútùbà fi ń pè aṣákèsí pé wọ́n tán wọ́n tún kù lérí lẹ̀ ká mọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ àwọn mùnáfìkì ẹnu wọn máa ń dùn wọ́n náà wọ́n bẹ́ẹ̀ ṣe ni irọ́ wọn ìbáṣe ẹ pẹ̀lú wọn kò dọ́kàn tán bá yí padà báyìí nǹkan mí náà mọ̀ sọ pẹ̀lú ẹ̀ ẹni tó bá dúró sọ káńgbò òun nífẹ̀ẹ́ ó ti mọ̀ ó ti dá mọ̀ sẹ́pá eléyìí báyìí kò nífẹ̀ẹ́ ẹni tó bá sì nífẹ̀ẹ́ ó dá mọ̀ àmọ́ ń tàn ṣókè ṣódo ni Ọlọ́run bá ò fẹ́ bẹ́ẹ̀ ibi tó bá ń lọ ní kó jẹ́ ká mọ̀ àwọn eléyìí bá wọn rí bẹ́ẹ̀ wọ́n bá Ànábì wa Muhammad ló gbà tó ṣe ká ní pé Ọlọ́run bá wà lánà wọn kẹ́yìn náà ní pé ibikíbi tán bá ń bẹ ní ayé o àtúbọ̀tán wọn iná náà ní ó bọ́ sí Ọlọ́run bá kó ṣọ́ wa ń bẹ̀ gbogbo gbàkígbà tá bá wà nù jọ tá bá ti fura sáwọn èèyàn bẹ́ẹ̀ ẹ jẹ́ ká jìnnà sí wọn silence et distance ẹ jẹ́ ká jìnnà sí wọn wọ́n bẹ nu lé wọ́n bẹ nu jàmá wọ́n sì ń bẹ ní àdúgbò Ọlọ́run ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ surtout pàtàkì jùlọ nínú ẹ̀sìn Islam inú ẹ̀ náà pọ̀ sí wọn náà ń ṣe tiwa ni wọ́n ń ṣe tiwa ayọ́ ni tó bá tún pẹ̀yìn dàbá yìí nǹkan mí náà ṣe Ọlọ́run bá kókó gbogbo àmọ́ ṣe Ọlọ́run kó dùn àánú Ọlọ́run mọ̀ ṣe àánú mùnáfìkì wọ́n sì ní ète àwọn mùnáfìkì ní ète wọ́n máa ń hun ète Ọlọ́run mọ̀ jẹ́ ká kó sínú páńpẹ́ wọn ọ̀là bíbí Ànábì wa Muhammad jimá tèmi Ọlọ́run mọ̀ ṣe lákìmọ̀ fún wa o Ọlọ́run já kí púpọ̀ lékè pẹ̀ àwọn ọmọ ẹ̀yà wa tó ń gbọ̀ wá sínú kámẹ́rà Ọlọ́run yóò ṣe dáadáa fún wọn iléeṣẹ́ náà ò ní bàjẹ́ iléeṣẹ́ YouTube Ọlọ́run yóò àgbéga ìlọsíwájú náà ló mọ̀ bá wọn ọlá kún fẹ́ àkùn gbogbo àtàrí àbíníjọ́ mẹ́jọ àdúrà wa yóò gbà bùkátà wa yóò bíá Ọlọ́run bá òní fi wálẹ̀ Ọlọ́run yóò tó alárànṣe ẹ̀sìn Islam Ọlọ́run yóò fòrò wa lọ́hùn ẹ̀mí gígùn àlàáfíà àtọ̀pọ̀lọpọ̀ àsìkí Ọlọ́run yóò jogún ẹ̀ fún wa ìfẹ́ pàtàkì ìfẹ́ tó dáa tí kìí ṣe ti mùnáfìkì Ọlọ́run yóò fi sáàrin àwa tàjẹ́ mùsùlùmí látòkè délẹ̀ wala hawla wala quwwata illa billahil aliyyil azim. Au nom d'Allah, le tout miséricordieux, le très miséricordieux, louange à Allah, le tout et le parfaitement connaisseur. Il connaît le contenu de cœur. Il est capable surtout, point de divinité en dehors d'Allah, l'unique sans associé. Paix et bénédiction de Dieu sur le sceau des prophètes, sur ses riches compagnons et sur tous ceux qui leur emboîtent le pas jusqu'au jour de la résurrection. Notre intérêt pour ce sujet vient de ce que, dans toute société, tout homme est toujours entouré de trois types de personnes, à savoir ceux qui l'apprécient, ceux qui ont de l'adversité pour lui et les hypocrites qui se muent tantôt un ami et tantôt un ennemi caché. La nuisance des hypocrites atteint des proportions telles que Dieu a dit à leur endroit au verset 145 de la sourate Les femmes, ce qui suit. Les hypocrites seront 7 au plus bas fond du feu, et tu ne leur trouveras jamais de secoureur. Et au prophète Mohammed sallallahu alayhi wa sallam d'attester cela en disant, parmi les hypocrites, parmi les plus malheureux du jour de la résurrection, il y a ceux qui présentent une double face dans la vie d'ici-bas. Tantôt ils sont avec un groupe en lui présentant une face, et tantôt avec un autre groupe
en ayant autre face. Chers frères et sœurs en islam, vous allez remarquer avec nous qu'en n'importe quel lieu et moment, que ce soit en matière religieuse ou tout autre domaine de la vie courante, les hypocrites se comportent tel que Dieu a décrit leur comportement au cours de la guerre des coalisés, comme suit. Premièrement, insuffler la peur dans le cœur des combattants afin de mousser leur ardeur et leur vigueur à aller au combat. Comme le témoigne le verset 12 de la sourate Les coalisés qui dit ce qui suit. Et quand les hypocrites et ceux qui ont la maladie, c'est-à-dire le doute au cœur, disaient Dieu et son messager ne nous ont promis que tromperie à la place de la victoire. Subhanallah. Deuxièmement, l'effort fourni par les hypocrites pour faire déserter les combattants du front en leur faisant croire qu'ils sont sincères envers eux. Eux ne veulent que leur bien. Troisièmement, l'usage de faux arguments pour se permettre d'absenter le front en créant la mort, comme le dévoile le verset 13 de la sourate Les coalisés qui stipule. Un groupe des hypocrites demande au prophète la permission de partir à la maison en avançant des arguments comme « Nos parents sont malades, nos enfants et nos femmes sont seuls, etc. etc. » Quatrièmement, les hypocrites, malgré leur fuite et leur absence du front, ils sont acharnés à réclamer leur butin de guerre, comme le justifie le verset 19 de la sourate Les coalisés. Une fois la guerre terminée, les hypocrites vous lançaient avec des langues affilées, juste pour avoir la part belle du butin. Cinquièmement, la sollicitude de Dieu envers son messager, en lui rappelant de ne point se soucier de la fuite et de l'absence des hypocrites du front, car leur présence et les participations ne lui auraient servi à rien. Le verset 20 de la sourate Les coalisés témoignent cela en disant « Si les hypocrites étaient parmi vous, ils auraient combattu que très peu. » Pour finir, Dieu prononce la malédiction sur les hypocrites. Elles les suivent depuis la nuit des temps jusqu'à la fin du monde, à n'importe quel lieu où ils se trouvent. Comme l'atteste le verset 62 de la sourate Les femmes, que les hypocrites sont maudits. Où qu'on les trouve, ils seront pris et tués impitoyablement. Telle est la sanction de Dieu envers les hypocrites d'antan, et il en sera ainsi pour tous les hypocrites jusqu'à la fin des temps. Ô Dieu, ne nous compte pas parmi les hypocrites. Que Dieu nous préserve de l'hypocrisie, qu'il nous éloigne des hypocrites et de leurs nuisances. Ala fasallu ala al-bashir al-nazir. فقد أمرنا الله بذلك فقال إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل وسلم وبارك وعنهم على عبدك محمد صلى الله عليه وسلم وارض اللهم عن الخلفاء الراشدين أبي بكر وعمر وعثمان وعلي وبقية الصحابة أجمعين وعنا معهم بكرمك وعفوك يا أرحم الراحمين اللهم يا منزل الكتاب ومجير السحاب وهازم العذاب فرج هم المامومين ونفس كرب المكروبين وقد دينا عن المدينين وقد أواج الختام على أحسن الحال اللهم آمين في أوطاننا وولي أمورنا خيارنا ولا تولي أمورنا شرارنا واغفر مقتك وغضبك عنا ولا تسلط علينا بذنوبنا ما لا يخافك فينا ولا يرحمنا اللهم افتح لنا الرموز وهب لنا الكنوز وارنا الحقائق وانلمنا الدقائق وانصرنا بنصرك رباني العمدي المحمدي بهدرك الكاهية الماهية في هذه الأدوات العظمى ربنا اغفر لنا لاخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب عباد الله
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله العظيم الجليل يذكركم واشكروه على نعمه يزدكم ولذكر الله أكبر والله يعلم ما تصنعون أقيموا الصلاة. Donc par rapport à notre sermon d'aujourd'hui, on a parlé des hypocrites, ceux-là dans notre société qui présentent d'autres faces, soit disant qu'ils nous aiment, ils aiment la religion, notre religion, et ils aiment les musulmans, alors qu'au fond de leur cœur c'est faux, c'est le contraire. Quand ils te voient, ils présentent autre face, et quand tu leur fais dos, ils disent autre chose par rapport à toi. Même ça se trouve partout dans la société, dans les quartiers, dans les maisons. Donc le sermon, le maître qui a constitué le sermon nous interpelle de faire très attention par rapport à eux. Et c'est des gens en temps avec le prophète Mahomet sallallahu alayhi wa sallam à Médine. Il y a des Banu Qurayza, des Kainaka et les Banu Nazir qui étaient avec le prophète, mais au fond du cœur, ils ne sont pas tellement sincères avec le prophète. Ils disent autre chose, c'est autre chose qu'ils font. Quand le prophète, quand ils signent un engagement avec le prophète, au dernier moment, ils rompent les engagements. Donc c'est des manières qui n'est pas louable et ce n'est pas bon dans la religion, surtout au sein de notre religion. Ce n'est pas bon. Bon, maintenant, dans le site, dans cette mosquée, il y a un travail qui s'est fait par rapport au pèlerinage. C'est bien louable. C'est l'initiative du chef de l'État. Que Dieu l'assiste, que Dieu le comble de ses bienfaits. Il y a beaucoup de vision, il a beaucoup d'estime pour les musulmans. On ne peut que lui faire des prières, que son mandat soit favorable et que la paix règne dans notre pays. Que Dieu l'assiste, que Dieu le comble. C'est un bon père de nation. Vraiment, c'est un bon père de nation. Et on prie aussi pour notre imam central de Cotonou. Inch'Allah, honorable à l'Assemblée, au Parlement. Il n'a pas besoin de l'argent pour aller au Parlement. Tout ce qu'il a besoin, Dieu lui a déjà fait ça. Il a des maisons, il a des voitures. Mais c'est parce que notre pays, nous sommes en arrière, sinon dans les grands pays, les pays développés, Sénégal, Mali, ainsi de suite. Et c'est des grands oulémas, les grands imams qui vont au Parlement pour apporter la lumière qu'il faut au Parlement. Ce n'est pas à cause de l'argent. Notre imam, il faut s'approcher de lui pour savoir de quel Ibrahim c'est. Vraiment, on compte beaucoup sur lui. Inch'Allah, il va nous étonner et merveilleusement. Inch'Allah. Que Dieu accepte notre prière.